The time is 12 noon from Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. Láti ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ 89.3 FM gẹ́rẹ́gẹ́ láago 12 ọ̀sán lù. 89.3 FM, your preferred wholesome radio. The news on Wells Radio 89.3 FM. The news on Wells Radio 89.3. Hello, good afternoon. Here's the world news at noon on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We're reaching you live from Wells Broadcasting House along Galafia Avenue, Oloyede State, Ibadan. I am Tobi, Owoaje. First, the headlines. Tinubu government aspirants submit nomination forms. Power Minister designate Tobi denies 3-month grid repair claim. Dozens killed in jihadist attacks on villages in central Mali. Trump says Iran ceasefire holds despite Strait of Hormuz clash. In the exciting world of sports, NFF appoints new Golden Eaglet Flying Eagles coaches. Those are the headlines. Now the news in detail. President Bola Tinubu yesterday and other aspirants under the All Progressive Congress APC has formally submitted their nomination and expression of interest forms ahead of the primaries to the National Secretary of the party. The screening process began yesterday and will be concluded on May 12, while the party approved both consensus and direct primaries as provided for in the Electoral Act of 2025. Vice President Kashim Shettima, on behalf of the President, submitted Tinubu's nomination and expression of interest forms and formally launched the President's bid to clinch the party's ticket for the 2027 presidential election. Meanwhile, the Independent National Electoral Commission has fixed the presidential and National Assembly elections for Saturday, January 16, 2027, while governorship and state houses of assembly elections are scheduled for Saturday, February 6, 2027. The minister-designate for power, Joseph Tobi, has denied reports claiming he promised to fix Nigeria's power grid within 3 months. Tobi, through his spokesperson, Adedamola described the report as misrepresenting of his remarks he made during a Senate screening on May 6, 2026. In a statement posted on X yesterday, Adedamola said the minister-designate only stated that timelines for reforms in the power sector were still being worked out and remained subject to diagnosis and consultations with stakeholders. According to the statement, Tobi assured senators that initial efforts aimed at stabilizing the national grid will commence within the first 100 days in office, while broader structural reforms could take about 1 year. The National Social Safety Net Coordinating Office, NASCO, has disclosed that more than 12.3 million Nigerians have so far been linked to the National Social Register through the National Identification Numbers (NIN) as part of efforts to strengthen transparency and credibility in the delivering of social interventions. The National Coordinator, Dr. Funmi Olotu, disclosed this yesterday in Abuja during a high-level stakeholders engagement with the local government chairman. The engagement was themed Strengthening Local Government Leadership for Inclusive Development and Social Protection Delivery.
Olotu said the integration of NIN into the National Social Register was aimed at improving data integrity, eliminating duplication, and ensuring that government interventions reach the right beneficiaries. According to her, the federal government was intensifying efforts to build a more credible and accountable social protection system in line with President Bola Tinubu's renewed hope agenda. Dozens of people have reportedly been killed in attacks on two villages in central Mali, the deadliest assault since armed group launched a coordinated offensive in the country last month. According agents France Presse AFP, at least 30 people were killed when jihadists raided the village of Korikori in Mopti region. Other diplomatic sources separately told newsmen that the death toll from Wednesday's simultaneous attacks had reached at least 50. The Malian army said it had conducted a targeted operation in the area where a dozen jihadist fighters were neutralized. Since 2012, Mali has been plagued by insurgencies, and large parts of the north and east of the country remain outside government control. US President Donald Trump says a ceasefire is still in place with Iran, despite a clash between Iran and US naval destroyers in the Strait of Hormuz, for which both sides blamed the other. The US said Iran launched missiles, drones, and small boats against 3 of its warships in what it called an unprovoked attack. Meanwhile, Iran's top military command alleged that US targeted an Iranian oil tanker and another vessel approaching the Strait of Hormuz and carried out aerial attacks on several coastal areas. The flare-up comes a day after Iran's foreign ministry had said it was considering a US proposal to end the war. Three hikers have died after Indonesia's Mount Dukono volcano erupted early hours of today. Rescuers have found all survivors from a group of 20 hikers who went missing after the eruption. Most have been evacuated from the mountain, though 2 have remained to assist in locating the bodies. Officials say the group, which includes 9 Singaporeans, was hiking up the volcano despite a climbing ban. Dukono is among Indonesia's most active volcanoes and is popular among hikers and tourists. In the exciting world of sports, the Nigerian Football Federation (NFF) yesterday announced the appointment of Abdul Maikaba and Eboborishe Uwejamomore as head coaches of the men's national under-20 and the under-17 boys national teams, respectively. Maikaba and Eboborishe appointment followed the reshuffling of the backroom of all age-grade national football teams. Maikaba, who has managed several of Nigeria's prestigious clubs, has also previously coached the under-17 boys national team, known as Golden Eaglets. He was assistant coach of the under-20 boys Flying Eagles during the period Paul Aibogun served as head coach. Uwejamomore, the new head coach of the 5-time world champions Golden Eaglets, has served as coach analyst with senior men national team Super Eagles for many years now. And that's it on the World News at noon. Before we end the news, here are the highlights. President Bola Tinubu yesterday and other aspirants under the All Progressive Congress (APC) has formally submitted their nomination and expression of interest forms ahead of primaries to the National Secretariat of the party. The Minister-designate for Power, Joseph Oluwasukomi-Tegbe, has denied reports claiming he promised to fix Nigeria's power grid within 3 months.
Dozens of people have reportedly been killed in attacks on two villages in central Mali, the deadliest assault since armed group launched a coordinated offensive in the country last month. US President Donald Trump says a ceasefire is still in place with Iran, despite a clash between Iran and US naval destroyers in the Strait of Hormuz, for which both sides blamed the other. In the exciting world of sports, the Nigerian Football Federation (NFF) yesterday announced the appointment of Abdul Maikaba and Eboborishe Uwejamomore as head coaches of the men's national under-20 and the under-17 boys national team, respectively. The bulletin was compiled and edited by Kunle Olowu. Stay connected with us on all social media platforms at Wells Radio 893. Also like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can listen live via website www.wellsradio893.com. Also, call or WhatsApp Wells Radio Newsroom on 091 6893 2000 for any eyewitness account. Up next is AGBAYE with Adedamola Oloyede. I am Tobi, Owoaje. Thank you for listening and God bless you. FM, your preferred wholesome radio. Ladies and gentlemen, may I have your attention, please? Let me guess, you enjoy talking. You always have something to say. And somehow, people actually enjoy listening to you. So why are you not on radio yet? What are you waiting for? Wells Radio Media Academy is giving you the perfect opportunity to become a certified broadcaster in just 6 weeks. You'll get hands-on studio experience, learn from industry professionals, and understand what it takes to actually own the mic. From radio presentation to news writing to public speaking and social media, everything you need all in one place. Admission is in progress right now as resumption is on the 18th of May 2026. Admission form is available for just 5,000 naira only. This is not one of those maybe someday opportunities. This is now. Don't just sit back and listen to other people shine. Step up and let your voice be heard. For further inquiries, call 0706 840 7359 or 0803 509 3394. Begin your journey to becoming a certified broadcaster today. How long will it take you to confirm payment? I have been waiting for the past 1 hour. I'm so sorry. Our network is slow. I will just run out of data. Same excuse yesterday. It is unacceptable, please. You better switch to One Data Internet Service. One Data? Yes, One Data. One Data is an internet service provider with the best alternative and solution for unlimited speed. One Data provides fast and reliable internet service to organizations, homes, and places of interest in Nigeria. With One Data, you get to enjoy the premium internet service with dedicated unlimited internet speed at all times, 24/7 fantastic customer service and support, and you enjoy a 1-month free subscription when you make payment. Now is the time to say goodbye to downtimes. Sign up with One Data today on 0811 223 2671 or visit www.onedata.ng for more inquiries. One Data, unlimited speed. Efile Emma Yikuro, Wells Radio 89.3 FM. Nibe Gongon Lewa.
káàsán o wọ̀nyí ni àkójọpọ̀ ìròyìn àgbáyé tó ń dé sétí gbọ̀nyìn lọ́sàn-án tòní láti ìkànnì kànga gbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate ńlẹ̀ Ìbàdàn. Adedamola Oloyede ló níròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Tinubu tó ń ti àwọn gómìnà tó fi máwọn tí wọ́n fẹ́ du ipò ní àti bẹ̀rẹ̀ sí ní lọ rèé ṣe àkójáde àwọn fọ́ọ̀mù eléyìí tí a fi ń dábàá láti gba ìwé ètò ìdìbò. Mínísítà eléyìí tí a pè wọ́n ní wọ́n yàn fún ètò agbára nílẹ̀ yìí Tẹ́gbẹ̀ òun ló ti sẹ́ lórí àwọn ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú gbèdéke oṣù mẹ́ta fún àtúnṣe òpó agbára ilẹ̀ yìí. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ní apìyàn gbẹ̀mímì níbi ìkọlù àwọn ajìjàgbara tó wáyé láwọn abúlé kan ní àárín gbùngbùn ilẹ̀ Mali. Ààrẹ Trump ló ti ṣíṣọ lójú ọ̀rọ̀ pé ètò ìdáwọ́ ogun dúró nílẹ̀ Iran òní á pé ó ṣì wà síbẹ̀ látàrí àwọn nǹkan tó tún ní ṣe pẹ̀lú ìjàkú àkátá lójúṣàn ojúnà ti Strait of Hormuz. Nínú ìròyìn eré ìdárayá àjọ NFF ní a ti yan àwọn akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Golden Eaglet àti ikọ̀ Flying Eagles. Àwọn kókó ìròyìn ọ̀hún náà rèé ní báyìí ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu lánàá tó ń ti àwọn olùdíje sí ipò lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC òní àti ṣe àtẹ̀jáde àwọn ìwé eléyìí tí a fi ń dábàá àti ìfi ìfẹ́ hàn ṣáájú ètò ìdìbò abẹ́nú eléyìí tí a pè wọ́n ní yóò wáyé tí wọ́n sì ti lọ rèé fi àwọn àkọọ́lẹ̀ fọ́ọ̀mù wọn ránṣẹ́ sí olú iléeṣẹ́ ẹgbẹ́ náà ní ìlú Àbújá. Ètò àyẹ̀wò ní pé ó bẹ̀rẹ̀ lẹ́yẹ ọ̀sọ́kà lánàá tí wọ́n sì tẹnu ẹ̀ bodò lọ́jọ́ 12 oṣù karùn-ún nígbà tí ẹgbẹ́ náà yóò bọ̀wọ́ lu àwọn tí wọ́n pé wọ́n fẹnu kò àti àwọn tí wọ́n fẹ́ ṣètò ìbò abẹ́nú gẹ́gẹ́ bí àgbékalẹ̀ ètò àtúnṣe òfin eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò tọdún 2025. Igbákejì ààrẹ Kashim Shettima lórúkọ ààrẹ ló lọ rèé fi ìwé ti ààrẹ ṣọwọ́ nígbà tí wọ́n pé wọ́n ní ẹ̀ sì ṣe àgbékalẹ̀ ìgbésẹ̀ láti láǹfààní àti gba tíkẹ́ẹ̀tì tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú APC síwájú ètò ìdìbò sí ipò ààrẹ ọdún 2027. Ẹ̀wẹ̀ àjọ tí ń ṣètò ìdìbò olómìnira nàìwá INEC òun ló ti kéde ọjọ́ eléyìí tí wọn yóò láǹfààní àti ṣe ètò ìdìbò ààrẹ àti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà gẹ́gẹ́ bí ọjọ́ àbámẹ́ta ọjọ́ 16 oṣù kìíní ọdún 2027 nígbà tí ètò ìdìbò sí ipò gómìnà àti ilé ìgbìmọ̀ aṣòfin àwọn ìpínlẹ̀ tí ó wáyé lọ́jọ́ àbámẹ́ta ọjọ́ 6 oṣù kejì ọdún 2027 ní ṣíṣẹ̀ ń tẹ̀lé. Mínísítà tí ó dábàá fún ipò agbára nílẹ̀ Nàìjíríà Joseph Tẹ́gbẹ̀ òun ló ti sẹ́ lórí àwọn ìròyìn kan eléyìí tí a fi ń jà rìnrìn wípé òun ti jẹ́jẹ́ láti yanjú ìṣòro òpó agbára orílẹ̀-èdè Nàìjíríà láàrin oṣù mẹ́ta péré. Tẹ́gbẹ̀ nípasẹ̀ agbẹnusọ rẹ̀ Adéọlá Adélabú òun ló ṣàkàwé ìròyìn náà gẹ́gẹ́ bí ohun tí kò tọ́ tó sì jẹ́ irọ́ eléyìí tó jìnnà sóòótọ́ eléyìí tí a pè wọ́n ní ó sọ lásìkò tí a pè wọ́n ṣètò àyẹ̀wò eléyìí tí a ṣe lọ́jọ́ 6 oṣù karùn-ún ọdún tá a wáyé. Nínú àtẹ̀jáde tán síta lójú òpó ayélujára X lánàá Adéọlá ṣàlàyé wípé ẹni tí ààrẹ dábàá rẹ̀ yé òun ni ó kàn sọ̀rọ̀ lórí àwọn gbèdéke tó ní ṣe pẹ̀lú àwọn ìlànà fún ètò àtúnṣe lágbọn ẹ̀ka ètò agbára eléyìí tí ó sì láǹfààní àti ṣiṣẹ́ lé lórí àti àwọn ibòmíì tó ní ṣe pẹ̀lú ibi tíṣẹ́ kù sí tó ń ti àwọn ìjíròrò tí ó ti láǹfààní àti ṣe pẹ̀lú àwọn ìkan. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà Tẹ́gbẹ̀ òun ló fi dá àwọn aṣòfin lójú wípé àwọn ìgbésẹ̀ tí a ti ń ṣe látẹ̀yìnwá òun ló ti ń ṣe ètò ìrẹsẹ̀wálẹ̀ ipò agbára nílẹ̀ yìí eléyìí tí a pè wọ́n ní wọ́n sì láǹfààní àti ṣe àwọn ètò míì láàrin ọgọ́rùn-ún ọjọ́ eléyìí tó bá dé sí ọ́fíìsì nígbà tí àwọn ètò míì yóò sì tún gbà wọ́n bí odidi ọdún kan.
àjọ tó ń wà fún ètò ààbò àwùjọ eléyìí tí wọ́n pe wọ́n ní ọ́fíìsì rẹ̀ NASCO òní àti ṣíṣọ lójú ọ̀rọ̀ wípé kò dín ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bíi mílíọ̀nù 12.3 òní pé wọ́n ní a ti so pọ̀ mọ́ àwọn ohun tó ní ṣe pẹ̀lú ètò àkọọ́lẹ̀ fáwùjọ ilẹ̀ yìí nípasẹ̀ ojú òpó ìdánimọ̀ wọn ti NIN gẹ́gẹ́ bí ara àwọn ìgbésẹ̀ láti ṣètò àkóyawọ́ àti ìrẹsẹ̀wálẹ̀ àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan eléyìí tí a pè wọ́n fẹ́ ṣe. Alákòóso àjọ náà dókítà Fúnmi Olóòtú ṣíṣọ lójú ọ̀rọ̀ yìí lánàá nílùú Àbújá lásìkò tí wọ́n ṣe ìpàdé alátìlẹ̀kùnmọ́ríkan ṣe pẹ̀lú àwọn alága ìjọba ìbílẹ̀. Wọ́n pe ètò náà eléyìí tí wọ́n pe àkórí rẹ̀ ní pé ṣíṣe àsopọ̀ tó ṣe dandan láàrin àwọn adarí láwọn ìjọba ìbílẹ̀ fún ètò ìdàgbàsókè eléyìí tí ó láǹfààní àti dáàbò bo àwọn aráàlú. Olóòtú sọ̀rọ̀ nínú àwọn ètò ìlànà eléyìí tí wọ́n ṣe láti fi kó àwọn èèyàn wọlé sínú ètò yìí eléyìí tí wọ́n sì ṣètò rẹ̀ láti mú kí ìgbáyégbádùn kó láǹfààní àti wà pàápàá jùlọ nípa ìpèsè ààbò tó dájú lórí àkọọ́lẹ̀ fífa igi lé àwọn èyí tí a máa ń ṣe ètò àforúkọlẹ̀ lọ́nà méjì àti rírí dájú wípé ìjọba òun ni àwọn ìgbésẹ̀ tí wọ́n ṣe òun lọ́dọ̀dọ̀ àwọn tí wọ́n ṣètò rẹ̀ fún gẹ́gẹ́ bó ti ṣe sọ. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí olóńtẹ̀ sọ wájú nínú ìgbésẹ̀ rẹ̀ láti kọ́ àti láti ṣe àgbékalẹ̀ àwọn ètò ìdáàbòbò eléyìí tó rẹ́sẹ̀ walẹ̀ tó sì ní àkóyawọ́ nínú ní ìlànà pẹ̀lú ètò ìrètí ọ̀tun tí ààrẹ Bọ́lá Tinubu tó gbé síwájú. nínú ìròyìn ilẹ̀ òkèrè ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ní a ti fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí pé wọ́n ti gba ẹ̀mí lẹ́nu wọn níbi ìkọlù kan tó wáyé lábúlé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní àárín gbùngbùn ilẹ̀ Mali èyí tí ìkọlù náà sì lágbára púpọ̀ láti ìgbà tí àwọn adìhámọ́ra kan eléyìí tí a ti ń ṣe àwọn iṣẹ́ láabi láwọn agbègbè ọ̀hún láti nǹkan bí oṣù tó kọjá gẹ́gẹ́ bí àkọ̀jáde eléyìí tí a fi tẹ̀ látọ̀dọ̀ àwọn akóròyìnjọ nílẹ̀ ọ̀hún wọ́n pé kò dín ní àwọn èèyàn tó lé ní 30 eléyìí tí wọ́n pé wọ́n gba ẹ̀mí lẹ́nu wọn nígbà táwọn ajìjàgbara yìí kọlu àwọn abúlé yìí iyùn ní agbègbè Kóríkórí ní agbègbè Mopti. Wọ́n pé ọ̀pọ̀ àwọn èèyàn míì ní ṣàlàyé fáwọn oníròyìn pé àkọọ́lẹ̀ àwọn tí wọ́n ti gbẹ́mìí mì látàrí ìkọlù tó wáyé láti nǹkan bí ọjọ́rú ọ̀sẹ̀ tá a wà yìí òun ló ti ń lọ síbi 50 níye. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Mali ọ̀nà ṣàlàyé pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ àkànṣe láti ṣe àfojúsùn àti láti ṣe ètò ìkọlù sáwọn tó ń ṣiṣẹ́ láabi láwọn agbègbè náà níbi tí wọ́n pé wọ́n ní àwọn tí wọ́n lọ bíi 12 náà àwọn ajìjàgbara náà òní ọwọ́ ti tẹ̀ lásìkò ìkọlù náà látọdún 2012 orílẹ̀-èdè Mali òní pé wọ́n ní wọ́n ti ń láǹfààní àti máa móríbọ́nú àwọn ìgbésùmọ̀mí eléyìí tí ó ń ṣẹlẹ̀ láwọn agbègbè tó ní ṣe pẹ̀lú apá àríwá àti ìlà oòrùn orílẹ̀-èdè ọ̀hún eléyìí tó sì ń bẹ lábẹ́ ìṣàkóso ètò ìdáàbòbò àwọn ìjọba. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ló ti ṣàlàyé ọ̀rọ̀ pé ètò ìdáwọ́ ogun dúró ló sì wà nẹ́sẹ̀pẹ́ pẹ̀lú ilẹ̀ Iran bó tilẹ̀ jẹ́ pé ìjàkú akátá ló wáyé láàrin ilẹ̀ Iran àti àwọn ọmọ ológun orí omi ilẹ̀ ti ilẹ̀ Amẹ́ríkà eléyìí tí wọ́n ní wọ́n sì ṣe àwọn ọṣẹ́ kan lápá ojú ọ̀nà kan eléyìí tí a mọ̀ sí Strait of Hormuz eléyìí tí àwọn méjèèjì bẹ̀rẹ̀ sí ní dá ẹ̀bi ọ̀rọ̀ ru ara wọn lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ilẹ̀ Amẹ́ríkà ṣàlàyé pé ilẹ̀ Iran ló ṣe ètò ìkọlù eléyìí tí wọ́n ní ó sì kọlù àwọn ọkọ̀ ojú omi kọ̀ọ̀kan nínú eléyìí tí wọ́n pè gẹ́gẹ́ bí tán ṣàkàwé rẹ̀ gẹ́gẹ́ bí ohun tó ń tanni ní sùúrù. Ẹ̀wẹ̀ àwọn tẹ́jà aláṣáájú ní iléeṣẹ́ ọmọ ológun nílẹ̀ Iran òní á fẹ̀sùn kan ilẹ̀ Amẹ́ríkà wípé wọ́n ń gbìyànjú wọ́n sì ń fojú sun àti ṣe ètò ìkọlù sáwọn ibi epo kọ̀ọ̀kan àti ibi ìkó nǹkan pamọ́ sí eléyìí tí wọ́n ní ó wà láwọn agbègbè ojúnà ibi tí wọ́n gbé epo gbà yé eléyìí tí wọ́n ní àwọn sì gbìyànjú láti ṣètò ìdáàbòbò lórí àwọn agbègbè náà. Ìtàkùrọ̀gàn náà ló wáyé lẹ́yìn ọjọ́ kan péré eléyìí tí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ tó ìròyìn ilẹ̀ òkèrè fún orílẹ̀-èdè Iran tí wọ́n ṣàlàyé wípé àwọn ń gbìyànjú àwọn sì ń bójú wo àbá eléyìí tó wá látọwọ́ ilẹ̀ Amẹ́ríkà fún ìfòpin sí ogun eléyìí tó ń wáyé náà. Nínú ìròyìn mi ẹ̀wẹ̀ àwọn apọ́n òkè bíi 3 ọ̀tọ̀ọ̀tọ̀ níròyìn gbé wípé wọ́n ti jáde láyé lẹ́yìn tí òkè kan tí wọ́n pè ní òkè Dokono nílẹ̀ Indonesia eléyìí tí wọ́n ní ó ṣàpá kan jàmọ́ fáwọn arìnrìn àjò ọ̀hún nìkan ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ òní.
àwọn olùdóòlà ní pé wọ́n ní a ti rí gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn náà eléyìí tí wọ́n pé wọ́n ń lọ bí 20 níye tí wọ́n pé wọ́n bẹ̀rẹ̀ sí ní wá wọn lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ wọ́n pé ọ̀pọ̀ àwọn èèyàn wọ̀nyí ni a ti bẹ̀rẹ̀ sí ní kókò níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ bó tilẹ̀ jẹ́ pé méjì nínú wọn ò ní pé wọ́n ṣì nílò láti ṣe ìrànlọ́wọ́ fún láti ṣe àwárí ara wọn. Àwọn aláṣẹ jẹ́ kó di mọ̀ pé ẹgbẹ́ náà eléyìí tí a pé ó ní ṣe pẹ̀lú àwọn ọmọ ilẹ̀ Singapore 9 ò ní pé wọ́n ní ń gbìyànjú láti gun orí òkè alágbára kan lórílẹ̀‐èdè ọ̀hún. Dòkónà ló jẹ́ ara àwọn òkè eléyìí tí a pé wọ́n ní ó pọ̀ jùlọ nílẹ̀ Indonesia èyí tó sì jẹ́ gbajúgbajà ibi tí àwọn apọ́nkè àti àwọn arìnrìn-àjò afẹ́ tí wọ́n máa ń fẹ́ láti dé sí. Nínú ìròyìn ilẹ̀ òkèrè àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF lánàá òní ti kéde èròǹgbà ìyàn sípò orúkọ àwọn méjì kan èèyàn Abdul Makaiba àti Boborite Uwejamumere gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù eléyìí tí ọjọ́ orí wọn ń bẹ lábẹ́ 20 ọdún àti ọdún 17 ní sísẹ̀ǹtẹ̀lé. Makaiba àti Boborite òní ìyànsípò wọn ló tẹ̀lé ètò ìṣípòrọ́pò eléyìí tí wọ́n ní ṣe fún gbogbo àwọn tí wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ àti àwọn tí wọ́n ń gbìyànjú láti ṣe ìdarí ikọ̀ náà. Makaiba ẹni tó ti ṣe ìṣàkóso ọ̀pọ̀ àwọn ẹgbẹ́ eléyìí tí wọ́n jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà òní pé wọ́n ní ó ti ṣe ètò alákòóso fún ikọ̀ àwọn tí wọ́n bẹ lábẹ́ ọdún 17 eléyìí tó jẹ́ ti Boys National Team eléyìí tí wọ́n mọ̀ gẹ́gẹ́ bí Golden Eaglet. Bákan náà ló tún jẹ́ olùrànlọ́wọ́ akọ́nimọ̀ọ́gbá fún àwọn ikọ̀ eléyìí tí wọ́n bẹ ní abẹ́ 20 ọdún eléyìí tí a mọ̀ sí Flying Eagles lásìkò tí ẹni tí ṣe Paul Abidogun eléyìí tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn ẹ̀ ti ṣe Boborese yìí tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ìgbà 5 eléyìí tí wọ́n ní ó ti ṣe ìṣàkóso fún ikọ̀ Golden Eaglet lọ́pọ̀ ìgbà òní pé òun náà ti ṣe iṣẹ́ gẹ́gẹ́ bí ẹni tí ṣe ìyànnàná fún akọ́nimọ̀ọ́gbá fún àwọn ikọ̀ àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Àkójọpọ̀ ìròyìn àgbáyé fún ti ọ̀sán tòní kò ní ju báyìí lọ ṣùgbọ́n kí a tó máa lọ ẹ jẹ́ kí a bójú àwọn kókó tó wà nínú ìròyìn náà. Nínú ìròyìn ọ̀hún láti máa fún yín pé ààrẹ Bọ́lá Tinubu lánàá àti àwọn olùdíje míì lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC òní àti lọ́ọ́ rèé ṣe àkójáde àwọn fọ́ọ̀mù wọn eléyìí tí wọ́n fi ìfẹ́ inú wọn hàn láti du ipò ṣáájú ètò ìdìbò abẹ́nú eléyìí tí ó wáyé nínú ẹgbẹ́ náà. Mínísítà tí ń yàn fọ́rọ̀ ètò agbára nílẹ̀ yìí Joseph Ọlásùnkànmí Tẹ́gbẹ̀ òun ló ti sẹ́ ìròyìn kan wípé ìròyìn tó ń jẹ jáde wípé òun ti ṣèlérí láti yanjú ọ̀rọ̀ agbára orílẹ̀-èdè Nàìjíríà láàrin oṣù 3 péré. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn níròyìn gbé wípé wọ́n ti gba ẹ̀mí lẹ́nu wọn nínú ìkọlù eléyìí tí ń ṣe sí abúlé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní àárín gbùngbù Mali èyí tí ìkọlù náà sì jẹ́ eléyìí tó lágbára jù látìgbà tí àwọn èèyàn bíi kan tí wọ́n ti ń ṣiṣẹ́ láabi eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ lóṣù tó kọjá. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ṣàlàyé pé ètò ìdáwọ́gun dúró ló ṣì ń lọ pẹ̀lú ilẹ̀ Iran bí làásìgbò tún ṣe bẹ́lẹ̀ láàrin àwọn ọmọ ogun ojú orí omi ti ilẹ̀ Iran àti ilẹ̀ Amẹ́ríkà lójú ọ̀nà ti Strait of Hormuz níbi tí àwọn méjèèjì ti ń ta ẹ̀bi tí wọ́n ti ń dàrúra wọn. Nínú ìròyìn eré ìdárayá láti máa fún yín pé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ yìí NFF lánàá wọ́n ní wọ́n ti kéde èèyàn sípò Abdul Makaiba àti Boborite Uwejamumere gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ àwọn agbábọ́ọ̀lù ọkùnrin tí ń bẹ lábẹ́ 20 ọdún àti ọdún 17 ní sísẹ̀ǹtẹ̀lé. Èyí lópin ìròyìn àgbáyé fún ti ọ̀sán tòní àkójọpọ̀ àti àtúntò ìròyìn ọlọ́wọ́ látọwọ́ Kúnlé Olówù. Ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ aláwọn ojú òpó ayélujára wa gbogbo pẹ̀lú @Wells8893 nígbà tẹ́ lè fẹ́ràn tẹ́ ó sì tẹ̀lé wa lójú òpó ayélujára Facebook wa pẹ̀lú @Wells8893FM fanpage. Bákan náà lẹ lè gbọ́ wa sọ́wọ́ iwájú sí lójú ìpọ̀nà ti àgbáyé ti www.wells8893.com. Bákan náà lẹ lè pè tàbí kẹfì àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sínú yàrá ìkóròyìnjọ ní ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ Wells88.9 FM lójú òpó 0916-893-2000 fún àwọn ìṣẹ̀lẹ̀ tàbí ìròyìn èyí tó bá ṣojú yín.
Adedamola Oloyede lómòrè náà wá sétí gbọ̀yìn ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ̀ Wells Radio 89.3 FM Ọlọ́run yóò bùkún fún yín ẹ máa yáṣẹ́ o.